bàbá àwọn alààyè ni yóò yìn bàbá Adebimpe Letoya yìn Olúwa o ọba tó dá ọ sí ìyìn f'Olúwa ìwọ alààyè yìn Olúwa o. ọpẹ́ olóore àdáàdá tó tá a bá ṣe ní lóore ṣe là ń dúpẹ́. ẹ wò ọpẹ́ ló yẹ ká máa dún, ìyìn ògo ló yẹ ká máa fi f'Ẹlẹ́dùmarè ọba ológo. la ṣe ń dúpẹ́ la ṣe ń fìyìn ọpẹ́ àtòrin àtijọ́ yẹn Ẹlẹ́dùmarè ọba. nítorí èní ní sọjọ́ bí ẹni re ọmọbìnrin tó dá sáà ni mò ń kí lọ́wọ́lọ́wọ́. Letoya Adebimpe Adeyoju ọmọbìnrin tó gbayì tó yáyì sáà ni mò ń kí o. olóríire ọlọ́yẹ̀yẹ̀ èèyàn sáà ni mò ń kí. wọ́n kí wọn ò ní sáláì má kí. olóríire ẹlẹ́yinjú ẹgẹ́ ẹ̀rín gbẹ̀mí níyì èèyàn sáà ni mò ń kí lọ́wọ́lọ́wọ́. olójú ẹdẹ olójú ẹgẹ ọmọbìnrin tó gbayì tó gbóge Letoya mo bẹ́ẹ̀ dúpẹ́ mo bẹ́ẹ̀ kọrin ayọ̀ mo bẹ́ẹ̀ fìyìn ògo f'Ẹlẹ́dùmarè ọba aláṣẹ. wò ó mo ní kó o fi jọ́yẹ Ẹlẹ́dùmarè ọba kó o gbàdúgbò ní kó o fọpẹ́ àtìyìn f'Ẹlẹ́dùmarè ọba tó dá ọ sí dòní nínú àlàáfíà ara ò lójú ẹkún bẹ́ẹ̀ lò lẹ́rẹ̀kẹ́ òsè ìyìn ògo ni kó o máa fi wọ́rọ̀ wọn ọba òkè. ọmọbìnrin aláwọ̀ tútù bí ẹja inú omi ìwọ sáà máa jókòó máa yan fàájà níwájú ẹlẹ́gàn. mo ní kó sáà máa jẹ inú ẹyin kó o máa jèpọ̀ ẹyin sáwọn ọ̀tá rẹ̀. olóríire Letoya tí mo mọ̀ tí mo mọ̀ yàn Letoya tí mo pàdé tí mo rówó tí mo rọ́lá. ẹni tó bá rí o tó lóun ò réèyàn ó dá mi lójú afẹ́kùn onítọ̀hún kò sì lè réèyàn mọ́ títí tí ó fi kú. mo ní mo kí ọ kú oríire ọjọ́ bíi tòní àtèyí sàmọ́dún àsàmọ́dún sẹ́ẹ̀mí. ó yá ọ Adebimpe mo ní ó jẹ́ àjọ délé sà nílé bàbá tó bí ọ ọlọ́mọ. kàrí ọlọ́mọ bú Ijesa sọ̀rọ̀ Ijesa òṣèré onílẹ̀ obì ọmọ ẹlẹ́ni àtẹ̀kọ́ ọmọ ẹlẹ́ni ẹwẹ́lẹ́ Ijesa oriki ìsáná ilé lẹ́rú ọwọ́ àbábá tiẹ̀ ti múná roko. Letoya ìwọ lọmọ olóbì kan ọ̀wọ́wọ́ tiri wọ́ ìwọ lọmọ olóbì kan ọ̀wọ́wọ́ tiri wọ̀. mo ní Ijesa òṣèré sani wọ́n ń ṣe ọmọ arápòpọ̀ bì sí ọmọ agbódòporo nílé ìmọ̀ye. wọ́n ní obì tó fẹ́ tẹ́ni àwọ̀ sápò ẹni nílé bàbá tó kí ọ lọ́mọ. èyí tí ìfẹ́ tẹ́ni àwọ̀ sínú igbó ẹranko burúkú àrùn òun jẹ. Ijesa òṣèré ní ọmọ alárò odò ọmọ abẹ́jà gbọ́rọ̀ lómi. Níkó ilẹ̀ ọmọ Ijesa ọmọ alágógó di àjílù kẹ̀kẹ́ Ijesa abẹ ní ẹgbẹ́bí sọ̀rọ̀ ọmọ wọ́mọlú yéye. ọmọ ògèdè gbé ẹgbẹ́gun gbòòrò àti tọpọpọ lójú ogun Ijesa rí àrógun yọ yèsè gbọ́dọ̀ fọwọ́ pamọ́ òkú. Adebimpe mo ní o mà ti sọdún èyí ò wá ní fọdún èyí ṣàṣemọ ìtẹ̀síwájú lórí ìtẹ̀síwájú owó nínú owó ọlá nínú ọlá ni kó máa jẹ́ tiẹ̀. ó ní òní búrìbùrì kó mọ́ báwọn jíjó ìyà ọmọ aráyé òní fẹ́ gbà fún ọ lóúnjẹ. wò ó òní náwó náà òní tàràkà kó o tó jẹun ibi tẹ́gbẹ̀ rẹ bá ti náwó òní náírà ọ̀ láṣẹ Ẹlẹ́dùmarè ọba òní rí kú ọmọ ìwọ náà òní dòkú kó o sàmì ẹ̀. àní òní fọdún èyí ṣàṣemọ ẹni tó bá ní òní sàmì ara yín lórí kó máa pa gbogbo wọn